Ẹ kú dédé àsìkò yìí gbogbo bí tẹ́ ti ń gbọ́ mi. Orúkọ mi ò yí padà, Oyèbámijí Mujib Oyèkúnlé náà lórúkọ mi. Ọmọ wọn ní fún òròlú akẹ́láwẹ̀. Ọmọ aládé ṣẹ̀ṣẹ̀ fún. Ọmọ aládé ààrẹ ni. Èmi ni ọmọ ládéládéládé aláàfin ọ̀ládé. Nínú adé aládé kan ti tòròlú, àkọ́bí Ọbàtálá náà láti gbà fún aláàfin. Ẹ ṣé, èmi lọmọ kékeré òun tí ó ń fi kékeré wá tàn kó lè bá fi ọgbọ́n orí àti ìlàákàyè lo àgbà rẹ̀ kí ẹnìkan kan kó má lè yan ohun tí ó ń jẹ́ ọmọ Yorùbá nílé lóko jẹ. Mo tún dé láàárọ̀ yìí láti mú ìtàn ìlú mẹ́ta kan wá tí ọ̀pọ̀lọpọ̀ gbogbo ohun tó ń jẹ́ ọmọ káàárọ̀ oòjíire, ọmọ Odùduwà àti ọmọ Ọbàtálá tí ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀. Ṣé rí ìlú mẹ́ta kan wà nílẹ̀ Yorùbá yìí? Gbogbo wa náà láti mọ̀. Gbogbo ayé àtàwọn òyìnbó àtàwọn kíní wọ́n máa ń dárúkọ méjì. Àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ pé kìkì ọmọ Yorùbá ló máa ń dárúkọ ẹyọ kan nínú àwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta yìí. Kódà níbi tó dé, ọba tí wọ́n mọ̀ sí ọba ilẹ̀ Yorùbá tí àwọn ìjọba tó máa ń pè fún ìpàdé tí wọ́n bá ti fẹ́ ṣe ìpàdé gbogbo ohun tó ń jẹ́ ọba àti àwọn ìṣèjọba, àwọn tó ń ṣe ìjọba lé wa lórí. Wọ́n máa ń sábà pe ẹnìkan sá nínú àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta yìí. Àmọ́ ohun tó jẹ́ ìyàlẹ́nu jù níbẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ni wọn ò mọ̀ tá gan ni ọba yìí ṣe. Tá gangan ni ọba náà ṣe. Gbogbo wa la mọ̀ wípé ọba Ifẹ̀, ọba ilé Ifẹ̀, ìyẹn ò níbi tójúmọ́ tí mọ́ wá gbogbo ayé. Kábíyèsí o. Kádé ó pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Kírùkẹ̀rẹ̀ ó jẹ pẹ́pẹ́pẹ́ kò dọ̀kẹ̀lẹ̀. Kábíyèsí o. Ọba Peter Olúwọlé Ìpàdéọlá. Kábíyèsí, mo kí yín. Kádé ó pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Kírùkẹ̀rẹ̀ ó jẹ pẹ́pẹ́pẹ́ kò dọ̀kẹ̀lẹ̀. Mo sì tún gbàdúrà fún ẹ̀yin ará Ọ̀yọ́ pé ẹ kú lédè bàbá Kábíyèsí, ọmọ òfò tó fò gbọ́dọ̀ ṣe, ọmọ àdánù tàdánù ò gbọ́dọ̀ ṣe, ọmọ kú tí kò sì gbọ́dọ̀ pa. Mo kí n pé ẹ kú ojú lọ́nà ọba tuntun míì náà o. Elédùà yóò yan èyí tó dáa fún yín bí ọba Ifá. Ẹ ṣeun. Kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, nílùú Ifon-osun ọba tó wà ń bẹ̀, Àrẹ̀mọ Ọbàtálá Aládìkan, òòṣà gangan. Wọ́n máa ń kí àwọn ọba orílẹ̀ ọmọlúàbí, ọba Yorùbá, wọ́n máa ń kí wọn lọ́ba kan, wọ́n máa ń kí àwọn mẹ́ta kan, àwọn mẹ́ta yìí, wọ́n máa ń kí wọn ní oríkì kan. Wọ́n á pé àwọn ọba wọn, àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta, àwọn gangan náà máa ń pè ní òòṣà. Àmọ́ ṣé ẹ mọ̀ pé òòṣà jẹ́ òòṣà lọ? Tí wọ́n bá fẹ́ kí àwọn ọba yòókù wá ní aláṣẹ ìkejì òòṣà. Adé kan wà tí a máa ń pè ní adé ààrẹ. Kò fẹ́ sọba ilẹ̀ Yorùbá tí ò mọ̀. Adé yìí gangan ni adé agbára. Adé yìí gangan ládé Yorùbá. Adé yìí gangan ládé tí wọ́n gbé wá látọ̀run. Adé yìí gangan ládé. Tí wọ́n bá wá sọ pé ọba wo ló ní nílẹ̀ Yorùbá, ọba kan oṣù ni. Ọba kan oṣù. Ọba kan ṣoṣo ló ní adé ààrẹ yìí. Ta gangan wá lẹni tó ní? Ọbàtálá, ọba àtàríṣà, ọba takuntakun lóde ìràjé. Ó ní adé náà. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé Ọbàtálá married 201 wife. Ẹyọ kan ó lé ní 200. 201. Ọ̀kan orí rẹ̀ yẹn
òun gangan wá ló bí Ọláòṣà Aládìkún, ìyún àrẹ̀mọ Ọbàtálá tó jẹ́ àkọ́bí fún Ọ̀rúnmìlà, tó jẹ́ àkọ́bí fún Ọbàtálá. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé nílẹ̀ Yorùbá àkọ́bí ní jẹ́ ogún bàbá wọn, èyí tó bá kù ni wọ́n pín fún àwọn ọmọ ẹ̀yìn. Ìdí nìyí, Ọbàtálá sì ló ní Ọbàtálá ló ní Adéàrè. Ìdí nìyí tí Adéàrè yìí tó fi pass down sí ọ̀dọ̀ Ọláòṣà Aládìkún, ìyún kábíyèsí àkọ́kọ́ ní ilẹ̀ Olúfọ́n, Òròlú. Ifọ́n pọ̀, àwọn bẹ́ẹ̀ ń kọ́ là ń lọ láàárọ̀ yìí. Ọba alákọ̀ọ́kọ́ nínú àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta tí mò ń sọ náà ni ọba Olúfọ́n. Ọba kejì náà ni ọba Ifẹ̀. Ọba Ifẹ̀ òun náà ni ọba kejì. Ọba ẹlẹ́ẹ̀kẹta náà ni ọba Ọ̀yọ́. Àmọ́ ṣé kí n sọ fún yín láàárọ̀ yìí pé adé tí ọba Ọlọ́yọ̀ ń dé pẹ̀lú bí agbára ṣe tó yẹn, ǹjẹ́ ẹ mọ̀ pé ara adé Olúfọ́n ni? Bẹ́ẹ̀ ni, ẹ lọ béèrè ìtàn, ẹ béèrè ibi títàn ti wá. Ọ̀kan nínú adé ìṣẹ̀ǹbáyé Olúfọ́n òun ni ó wà lórí Ọlọ́yọ̀. Ẹ wá wo bọ́yọ̀ ṣe pọ̀ tó ń. Ṣé ẹ mọ̀ pé kí wọ́n tó yọ Ọ̀ṣun láwọn ìjọba, kí wọ́n tó yọ Ọ̀ṣun kúrò lábẹ́ Ọ̀yọ́ bí i 36 àbí 37 years ago, yes, náà yọ Ọ̀ṣun lábẹ́ Ọ̀yọ́. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá gan Ọ̀yọ́ ti gbà tán. Ọ̀yọ́ tí wọ́n wá ń pè náà, ṣé ẹ mọ̀ pé gbogbo wa la mọ̀ pé Ifẹ̀ ilẹ̀ tó fẹ̀ ni, ibi tójúmọ́ ti mọ́ wá gbogbo ayé. Bẹ́ẹ̀ ni aago 4 ilẹ̀ ó ti máa ń fẹ̀, aago 4 ìdájí ilẹ̀ ti mọ́, kó tó wá di pé mọ́ káàkiri gbogbo ayé. Ẹ lọ ṣe research, go and fact check me. Even the whites believe that Ilé Ifẹ̀ ni ibi tí ojúmọ́ ti mọ́ wálé ayé. Èmi ò mọ̀ n tó fà o, ẹ̀yin lè lọ béèrè bóyá n tẹ́ ń wá ń di ewùrà ẹ bá ń di iṣu kókò. Ní àtijọ́, ẹ jẹ́ á padà síbẹ̀. Bó gangan ládé Aládìkún ṣe dórí adé Ọ̀yọ́ tí ọba Ifẹ̀ tí ó ládé tiẹ̀ lọ́tọ̀. Nígbà náà lọ́hùn tí ayé sì tuntun tí ò tí ì bàjẹ́ báyìí. Nígbà Lámúrúdù, ọmọ Lámúrúdù, bàbá Odùduwà ní Lámúrúdù ṣe. Lámúrúdù àti Odùduwà nígbà táwọn méjèèjì bọ̀ tán dé Ilé Ifẹ̀, ìtàn sọ fún wa pé wọ́n bá Ọbàtálá nílé Ifẹ̀ ni, ìyún láìmọye ọdún sẹ́yìn. Ṣé ẹ mọ̀ pé mo ti sọ rí pé ilẹ̀ Yorùbá ti wà látìgbà tí ayé ti ń jáyé ni. Kò sí pé ìlú kan ló kọ́kọ́ wà kí ìlú kan tó wà. Ifẹ̀ ti pẹ́. Ifẹ̀ ti ṣe kí ni o? Ifẹ̀ ti pẹ́ gan. Tá bá sọ pé Ifẹ̀, Ifọ́n, ó ní nísìn gẹ́gẹ́ bí ká sọ pé bàbá tèmi, ẹnìkan sí bàbá mi lóore, ẹ̀tọ́ tó wá tọ́ sí mi tàbí ẹ̀tọ́ tó tọ́ sí bàbá mi wà pé oore tó ṣe mí gbà, mo gbé fún ọ. Mo wá fẹ́ máa bínú pé bàbá mi gbé ẹ̀tọ́ mi fún ẹlòmíì, ó wá ní ilẹ̀ mi fẹ̀, lọ múlẹ̀ bò mí kọ́ ọmọ ìjọba lé wọn lórí ń bẹ̀. Ìdínú o, ọba Olúfọ́n ni ò bá wọn ìjọba Ifẹ̀. Àmọ́ oore wà, Yorùbá yìí sì gbàgbé ń bá ṣe lóore. Ló fà á tí ọba Olúfọ́n
tí ò fi lè jọ